Because tí Elijah bá ti wá church, ohun gangan tó máa ń lù yẹn, Elijah wá church lẹ́ni kò sí gangan mo wá church. Does that make sense? Hallelujah. Hallelujah. A gbọ́dọ̀ bíra wa léèrè. Bí a ṣe bára wa ṣe nínú ìjọ mímọ́ àti pàápàá jùlọ nínú ìjọ Ọlọ́run. Ẹ̀sìn Olúwa Ọlọ́run. Ẹ̀sìn Olúwa Ọlọ́run. Bàbá wa lọ́kan Ọlọ́run. Ògo ọ̀run ayé kí gbogbo ayé lè wá rere lábẹ́ agbára náà. Hallelujah. Ẹ jẹ́ kí a sin Ọlọ́run nínú ìjọ mímọ́. Don't say because our mother is not here, you won't come to church. No, that does not make sense. Iṣẹ́. There will be a day ò ní ṣiṣẹ́ mọ́, wàá gbé apá ò ní lè gbé. Hallelujah. Wọ́n máa pè é pé alarm go to set. You set your alarm by 5 a.m. should wake you up. Alarm go á dún ò ní jí. Hallelujah. Ẹ jẹ́ kí a tètè mọ̀ Jésù Kristi nísìnyí náà. Gbogbo ohun tí a bá ti ní ẹ jẹ́ ká fi fún Ọlọ́run náà. Iṣẹ́ tí a ń pariwo there will be a time wọ́n lè ṣe mọ́. In the book of Romans 9:15, Moses said something to the Israelites. Hallelujah. Kí ló sọ bẹ́ẹ̀? Romans 9:15. What does it say? Mo fẹ́ ṣiṣẹ́, mo fẹ́ lówó, mo fẹ́ jẹ ní alábùkún fún. Without the blessings of God, everything is zero. Kí ló sọ bẹ́ẹ̀? For he says to Moses, He said, God told Moses, I will have mercy on who I have mercy. Hallelujah. Hallelujah. God told Moses to tell the Israelites, wípé gbogbo iṣẹ́ tí ẹ ń ṣe 500 hours in a week, without my blessing, bí Apollo bá ń gbìn, tí Paul bá ń gbìn, bí Apollo bá ń bomi rin, without the blessings of God, it's zero ni. Now God told Moses, He said, Moses, tell the Celestials, say Olùṣọ́, God told Olùṣọ́, tell these Celestials, tell your flocks, tell your sheep, that those money they are running after, without my blessings, it's what? Vanity. Proceed, please. And I will have compassion on who I have Only compassion. màá ṣàánú fún ẹtí màá ṣàánú fún. Hallelujah. Hallelujah. I will show compassion to whom I wish to. The person I wish to. That implies kì í ṣe gbogbo èèyàn ló máa ráàánú gbà. Hallelujah. Hallelujah. Orúkọ Jésù á ò rí àánú gbà. Àmín Jésù. The Celestials hymn, it says on the kò má bàjẹ́ ẹni tá a fẹ́. A máa fẹ́ àwọn kan, a máa fẹ́ àwọn kan kù. Hallelujah. Hallelujah. Gbogbo ìràkìtà bí àdá à ń ṣe, mo fẹ́ lówó, mo fẹ́ digbá, mo fẹ́ dirú. Without the blessings of God, it is zero. Mo mọ̀ dájú pé bí mo bá sin Jésù lótìtọ́, mo mọ̀ dájú pé bí mo bá sin Jésù lódodo, mo mọ̀ dájú pé tí èmi bá sin Jésù láyé, mo mọ̀ dájú pé èmi yóò rí níbẹ̀. I know. That should be the song that you need to sing when problem comes to your life. As long as you're serving God. As long as nígbà tó ti di òpó Jésù Kristi mú, tó ti mú ọkàn kúrò nínú àníyàn ayé. Ó wáyé ṣe kí ni? Àbáyé lọ. Hallelujah. Ẹ jẹ́ ká mọ ẹni tá à ń sìn. Ẹ jẹ́ ká mọ ẹni tí a gbàgbọ́. Kí ogun ayé kó má bàa borí ọkàn wa. Hallelujah. The first lesson of today is actually talking about a man. And God gave an instruction
He said, Noah, the time has come. Hallelujah. Hallelujah. The time has come for my anger. Because when God saw everything, Ọlọ́run pé ẹ̀ṣẹ̀ ìwọ, ẹ̀ṣẹ̀ èmi, ó ń ṣe kí ni? Ó ń dàgbà sí lójoojúmọ́. And God told Noah, he said, go and build an ark for me. When we built when the ark was built, Noah was calling the sheep, he was calling the animals. Only pé wọlé nítorí pé ọkọ̀ ìgbàlà mìíràn kò máa tún sí. Jésù Kristi lọ́nà ìyè aráyé gbogbo. Má jẹ́ kùnà lọ́dọ̀ rẹ Ọlọ́run mi, mo bẹ̀ ọ́. Má ṣiṣẹ́ pípé kí n lè dé ilé ìyè. Má ṣiṣẹ́ pípé kí n lè dé ilé ògo. Ilé mi bẹ lókè. Ilé mi bẹ lókè ọ̀run. Hallelujah. Hallelujah. When Noah was calling those animals, àwọn kan ṣe tí kúkú, àwọn kan gbọ́, àwọn kan ò gbọ́, àwọn kan gbà, àwọn kan ò gbà. Hallelujah. Hallelujah. Kó má bàjẹ́ ẹni tá ò fẹ́ kú. A fẹ́ wọn kan, a fẹ́ àwọn kan kú. Lóòtítọ́ olódodo ṣẹlẹ̀, and the flood came. Lẹ́yìn ìgbà ikú omi náà àṣekínni, Noah ṣọpẹ́ síwájú Ọlọ́run. There's one thing about covenant. Tí Ọlọ́run, no matter how your iniquities before God, sori májẹ̀mú tí Ọlọ́run bá ẹ dá yẹn, he will surely fulfill it. Amen. Ẹ ṣàmì. Amen. Kí ni ìdí tí Ọlọ́run fi bá ènìyàn dá májẹ̀mú, the first covenant? Because of the flood. In the book of Genesis 6:12, God says, ó ní pé mo ṣe kí ni? Nígbà tí mo rí ìwà ìbàjẹ́ ènìyàn, ọkàn mi ṣe kí ni? Ọkàn mi bàjẹ́. God saw how corrupt the earth has become. Hallelujah. Hallelujah. God saw how corrupt the earth is. Ayé ṣe kí ni? Ayé ń wẹ̀ nínú ẹ̀ṣẹ̀. Ènìyàn ṣe kí ni? Ènìyàn ń wẹ̀ nínú ẹ̀ṣẹ̀. Ayé ti kùnà ògo Ọlọ́run. À ń jẹun, à ń mí nínú ẹ̀ṣẹ̀. When God saw, we saw the act of humans, we humans. Ìsọ sọ ṣe kí ni? Ọkàn ènìyàn bàjẹ́. Inú Ọlọ́run ṣe kí ni? Inú bí Ọlọ́run. God was the one that created the heaven and earth. And in his infinite, bountiful joy, he decided to destroy the earth. Èmi mo ṣe, ta ló fẹ́ bí mi? Hallelujah. Hallelujah. God created and is destroyed. And he told Noah. Noah was one of his what? His lovers. Ó dẹ̀ pé Noah lọ ṣe báyìí mo fẹ́ payé jẹ́. Ìwọ ló dá gbogbo eléyìí. Màá bàjẹ́. Nítorí pé ọkàn ènìyàn ṣe kí ni? Ó bàjẹ́. Tẹ̀síwájú. For all the people on earth are corrupted their ways. Hallelujah. Hallelujah. For all the people on earth today, ẹ wo bó ti rí nígbà ayé Noah, ó ń ṣe kí ni? Ó ń bẹ nísinsìnyí. Bó ṣe máa rí nìyẹn. Ó dé ìgbà tí a máa ṣe kí ni tí fèrè bá dún, tá a máa ṣe ìdájọ́ ìwọ, tá a máa ṣe ìdájọ́ èmi. Ọkàn ènìyàn bàjẹ́. Mommy, I don't know what in me. We are ready. I've been ready, Ikeji. I don't know. She doesn't know what I have for her. The same thing applicable to everybody. Ènìyàn ṣẹ̀, ọkàn ènìyàn bàjẹ́. Bàbá ń fi ìyàwó ṣe owó. Bàbá ń pa ọmọ. Èmi ti rí ẹni tó sọ fún mi pé, he said, he told me, man of God, he said, I'm tired. I said, what is going on? Because I've tried every possible best to acquire these riches these riches. Now what I'm going to do now, he said he wants to do money ritual. I said, she drew to the only begotten daughter that he has got. I think I've said it here some time ago. Ó dẹ̀ ṣe kí ni? Ó dẹ̀ gún lórí odó. Ẹ̀yin kan ṣe ara. Hallelujah. Hallelujah. Because of what? Ọkàn ènìyàn ṣe kí ni? Ọkàn ènìyàn bàjẹ́. In the book of Jeremiah 17:9, ó sọ̀rọ̀ kan bẹ́ẹ̀.
Jeremiah 17:9. Kí ló sọ? Má kàyí tó kàyí rẹ̀ o. The earth is deceitful. Hallelujah, bá mi kàyí ló bá lè jà. Proceed. Above all things. Only pé the heart of human is what? Is deceitful. Abi? And desperately wicked. And desperately wicked. Ọgbọ́n ènìyàn, eh? Who can know it? Who can know it? Mommy, can I know your heart? Can I know what you want to do? You can't know mine. Bóyá bàbá Balógun fẹ́ ra ilé lọ́la ń sìn. Tàbí fẹ́ ra ṣọ́ọ̀ṣì fún Citadel ń sìn. Àmọ́ kan wọn. Bóyá bọ́dà fẹ́ ṣe ìdàkejì sí gírẹ́rẹ́. Àmọ́. Ó ní pé ọ̀pọ̀ ènìyàn burú jáì. Ìwé Yorùbá ló sọ bẹ́ẹ̀. Ó ní pé ọ̀pọ̀ ènìyàn burú jáì. Ó ní pé ta ni wọ́n sọ fún? Kò tẹ̀ tí ṣe. Proceed. Olúwa agbára mi àti ìlú odi mi. Abo mi. Jeremiah 17:9. 17:9. Nítorí báyìí ni Olúwa àwọn ọmọ ogun. Nítorí this is what the God sees. That is what God saw. Ṣàwò. Ó ní pé ṣàwò. Èmi ò mú ohun inú. 17:9. Jeremiah 17:9. Ó ní pé ọ̀pọ̀ ènìyàn burú jáì. Ta ni èmi yóò sọ fún? Ọkàn ènìyàn kún fún ẹ̀tàn. Hallelujah, pọ́sà. Ó ní pé ọkàn ènìyàn ṣe kí ni? Ó kún fún ẹ̀tàn. Ikú pípa ni, ìwà ẹ̀rí, irọ́ pípa, olè jíjà, àgàbàgebè, àgbèrè, panṣágà, ìwà ẹ̀rí, tẹ́ḿbẹ́lẹ́kú, gbogbo ibi ló wà. The scripture says, Bíbélì sọ pé kì í ṣe ohun tí èèyàn bá ṣe kí ni, kì í ṣe ohun tí èèyàn bá jẹ ló ń ṣe kí ni, ló ń sọ ní jà ìmọ̀, bí kò ṣe ohun tó ṣe kí ni. Ayé ń ṣẹ̀ gbogbo. Ayé ló ṣẹ̀ sí, wọ́n sì kùnà ògo rẹ̀. Listen, ó ní pé ẹlẹ́ṣẹ̀ orúkọ Jésù yóò ṣe kí ni? Yóò gbà wá là. Kò sí ọ̀nà mìíràn náà èyí tó tún ṣe kí ni? Kò sí. Jésù Kristi lọ́nà òtítọ́ àti ìyè. Gbogbo ìwà tó yẹ fún ọmọlúwàbí in the book of Galatians ó wà níbẹ̀. Hallelujah. Ẹ jẹ́ kí a mọ̀, ẹ jẹ́ ká ní ìbẹ̀rù Ọlọ́run. Gbogbo àwọn ìwà yìí ẹ jẹ́ ká kọ̀ sílẹ̀. Ó ní pé ọ̀pọ̀ ènìyàn burú jáì. The same thing that was what God saw. Kó sì dá ènìyàn tí mo dá. Ẹ para yín. Bàbá sọ fún ọmọ ó ní pé hallelujah. We are à ń lé owó, à ń lé ọrọ̀. Ọkọ ìwà ṣe kí ló bàjẹ́. Ìdí tó fi jẹ́ kí Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run dá, ó tún pa, ọba tó ń dá ni, ọba tó ń pa ni. Ta ló fẹ́ bí? Mọ́mì. Hallelujah. Kamari. God created it and it destroyed everything because of ọkọ ènìyàn bàjẹ́, gbogbo apáta là ń ṣẹ̀. Kò sí bá ṣe máa ń mì. The way tá ṣe máa ń rìn, torí wa ò ní mì. The way tá ṣe máa ń rìn, torí wa ṣe máa ń mì. The same thing are applicable bí a ṣe ń ṣẹ̀ lójoojúmọ́ nìyẹn. Kò sẹ́ni tó ti ṣẹ̀. Mọ́mì, ẹ ti ṣẹ̀ lẹ́nìí. Mo ti ṣẹ̀ lẹ́nìí. Gbogbo àti ṣẹ̀ lẹ́nìí. But we are all seeking for what? The grace of what? God. Kí ló sọ bẹ́ẹ̀? Fún ẹ̀tàn ju ohun gbogbo lọ. Ó kún fún ẹ̀tàn ju ohun gbogbo lọ. Ó sì burú jáì. Ó burú jáì. Ta ni wọ́n sọ fún? Ta ni ó lè mọ̀? Hallelujah. Ta ló lè mọ̀ ọkàn ènìyàn? Ọlọ́run ọba nìkan ni. Ìdí tí Ọlọ́run fi bá ayẹyẹ tí Ọlọ́run fi ṣe kí ni Ọlọ́run pa gbogbo ẹ̀. Nítorí ẹ̀yin tí mo dá wípé kẹ́ máa sìn mí, ẹnu wọn tẹ̀lé èṣù, ẹ̀ ń ṣe ìjọ mímọ́, ẹ̀ tún ṣe kí ni? Ẹ̀ tún ṣòrìṣà. Ẹ̀ ń foríbalẹ̀ níwájú pẹpẹ mi, ẹ̀ tún lọ foríbalẹ̀ níwájú kí ni? Níwájú òrìṣà. Ṣé òrìṣà yẹn ló fẹ́ gbà ni tàbí Jésù Kristi ló fẹ́ gbà ni bí? In the book of Joshua 24:15, Joshua sọ fún àwọn Israẹli, ó ní pé tó bá yẹ pé òrìṣà tí bàbá yín ń sìn, èyí tí ò ti gbè wọ́n, tó bá yẹ pé òun lẹ fẹ́ sìn, tó bá yẹ pé òun lẹ fẹ́ tẹ̀síwájú, ó ní pé ṣé kí ni? Ẹ tẹ̀síwájú. But for me and my house, ọba Olúwa làwọn máa ṣe kí ni? Làwọn máa sìn. The first lesson, let's proceed. And Noah built an ark. And Noah built an ark. An altar. Unto the Lord. Unto God. And
a clean, right? Clean or dirty? clean beast, Clean beast. and of every clean fowl, And every clean fowl. and offered burnt offerings. And he offered thanks offerings before God Almighty. Nígbà tí a bá béèrè fún ìbùkún tán, nígbà tí Ọlọ́run bá bùkún wa, a ò kí mọ bí a ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. After the flood, Noah built this, and Noah did what? Noah brought all these things. He brought it before the altar of God. Ó rúbọ ẹ̀pọ̀ sí ọpẹ́ síwájú Ọlọ́run. Ìwọ tọ́lọ́run ṣoore kàbìtì fún, tó wá wá ẹ̀bà mi dúpẹ́ lọ́wọ́ jẹ̀rí mo yàmà with only three pieces of candles. Tẹ̀sẹ̀ lẹ́rìí tẹ̀sẹ̀ mú máa jẹ́ mú ṣẹ́. Hallelujah. Hallelujah. Only a walk kan tó kí n jẹ́ ìdánwògbà. I'm sorry to say. I'm not God. I'm not judging. Even before God, let's say for instance, God bought a new Lexus Jeep for mommy. Hallelujah. But what the mommy is in need of car. Nígbà tí mommy now brought this Jeep. Everybody dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ti ra Jeep tuntun fún mi. Kí ló yẹ kí mommy ṣe? Ó yẹ kó dúpẹ́, right? Mommy now came. Ẹ bá mi gbé gbà pẹ́ mi yo. Ẹ jẹ́ ká wí gbà pẹ́. Àwa rí candle mẹ́ta ṣoṣo ńbẹ̀. No. Hallelujah. I know it can never be so. Ìwọ èmi fúnra wa tàmọ̀ kọ́lọ̀ ti ṣe kan fún mommy. Àwa gan ti ṣe kí ni àti judge lẹ́sẹ̀kẹsẹ̀ before the host of angels. Ẹ wo nǹkan tó lọ́run ṣe fún màá ẹni wọ́n á gbé candle mẹ́ta ṣoṣo. It will never be our portion. Amen. Ó ní àwọn ọpẹ́ kan ó máa ń jẹ́ ìtọ́gbà, àwọn kan kò ní jẹ́ ìtọ́gbà. Hallelujah. When Abel and Cain offered thanks before God, lẹ́sẹ̀kẹsẹ̀, the Bible says the one of Abel ó ṣe kí ni ó tọ́ Ọlọ́run lọ. Ó lè ṣe kí ni ó jẹ́ ìtọ́gbà lẹ́sẹ̀kẹsẹ̀. Bí Ọlọ́run bá ṣoore fún wa, ẹ jẹ́ kí a mọ bí a ṣe dúpẹ́. Ẹ jẹ́ kí a mọ ṣe gbígbà ọpẹ́ níwájú Ọlọ́run ọba. Ọba tó ní ẹ́, ọba tó ní mí. But you will think bóyá wọ́n fún olùṣọ́ fẹ́ jẹ́ ni. Olùfẹ́ jẹ́ bí ń pa olùṣọ́. Tó bá fẹ́ 55 packet of rice, the shepherd will give you owó gbogbo ẹlòkúnlé. Last week Sunday, after the Amisa, one of my brother did a sermon. He did the sermon. He said something. Ó ní pé tó bá gbé wa pẹ́, bóyá ó fi àwòrán Jésù ṣiṣẹ́ pẹ́, ó wá di after 2 Sunday gbá àwòrán Jésù Kristi mọ̀ra yìí. Mo ti rí ní ṣọ́ọ̀ṣì o. Olùṣọ́, mo ti rí ní mo lẹ gbé sí kí ló kún ẹ̀ ń bẹ́ẹ̀. Kí ló fi ṣọpẹ́? Kí o tó fi ṣọpẹ́? You are still asking the shepherd that where is it in the church? O fi cross ṣọpẹ́, owó àwọ̀ àyíká ò rí cross. Olùṣọ́ ní mo lẹ gbé cross yẹn sí ayé mo fi ṣọpẹ́ mi rí. Òun rúbọ, o tún ṣe kí ni? O kò jẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ kí ló kún ẹ̀? Hallelujah. Ẹ jẹ́ ká mọ bí a ṣe ní ìbẹ̀rù Ọlọ́run ní gbogbo ohun tí a máa ń ṣe. The first lesson. And the Lord smelled a sweet savour. And the Lord smelled the good, the sweet and the best savour of the thanksgiving. And the Lord said in his heart, And God said in his heart, I will not again cause the ground. Only pé I will never again. Hallelujah. Ó máa ní àwọn tí ọpẹ́ máa ń ṣe sẹ́ẹ̀. Mọ́mí, ó possible pé bí Noah bá sọ pé Ọlọ́run lè máa mú ìlérí yẹn, Ọlọ́run lè máa ṣe kí ni? Ọlọ́run lè máa ṣe mọ́. Maybe after some years, Ọlọ́run àtúnṣe kí omi, a ṣe kí ni? Àtúbà ayé jẹ́. But God, the Bible says, God smelled. Ọlọ́run gbọ́ dídùn ẹ̀. Ọlọ́run gbọ́ ọ̀run ẹ̀bọ̀ ọpẹ́ yẹn. Ọlọ́run sọ pé, nítorí pé mo bá yé jẹ́, ó tún fi eléyìí, ó gbélé síwájú mi. Ó ní pé listen from now henceforth, I will never destroy the world he had again with flood. Is that so? Yes. Proceed. Anymore for man's sake. For the man's sake. When this thing happened, everything got spoiled. The highest building of this earth, Omi Shekini, Omi Pumole. The highest mountains, the highest hills, Omi Shekini, Omi Buo. Oma na nǹkan tí ẹbọ pé máa ń ṣe tí àwọn àgbọn àwògùn. Tọ́lọ̀ ọba ló máa sọ pé so èmi ló ṣe lẹ́yìn fún. You told daddy only came at textbook in school. It's only $100. Daddy gave you $100. Nígbà tó di àárọ̀ làwọn orí dáadọ́ pé daddy ẹ káàárọ̀ sà. Kò wá ní daddy. Instead of you to say daddy ẹ ṣe àná sà kò ní tán mẹ́sà I appreciate. Daddy go ma you talk to me say so this girl go appreciate me for good. Tó bá ti di ọ̀la màá rí nǹkan tí wọ́n ṣe fún yín. Bí Ọlọ́run ṣe ń ṣe kí ni? Bí Ọlọ́run ṣe ń dán wa wò ní gbogbo oríṣiríṣi ọ̀nà nìyẹn that we don't even know.
It says, nígbà tí a bá ti rí kíni, tí a bá ti rí Òṣùmàrè, èyí á jẹ́ kíni o, àpẹẹrẹ láti fún àwa ènìyàn láti rí pé máa jẹ́ òun tọ́lọ́run ṣe kíni tó bá wa dá lélẹ́yìí. Ó ní kò sí bí òjò ṣe máa rọ̀ lẹ́nìí, after the rainfall, a máa ṣe kíni, we see the sky, kò sí rainbow. Máa jẹ́ òun ni, kò sí bí Ọlọ́run bá bá ọ dá májẹ̀mú, á sì ṣe kíni, á sì mú ṣẹ. Ṣùgbọ́n mọ́mì, ènìyàn bá wa dá májẹ̀mú, á ṣe kíni, ayé. That is human. There's difference between human and God. Proceed. For the imagination of man's heart. For the imagination of man's heart is evil from his youth. It's evil láti kékeré wá. Fayọ̀ jókòó. Ohun tí ẹ̀dá ń rò lọ́kàn, ó ti di kíni evil. It's evil from the youth láti kékeré. Àwọn tí ọmọ tẹ́ bá ra bisikíìtì fún ọmọ, tí ọmọ máa ń rá díẹ̀díẹ̀, ẹ máa rí pa máa ṣe kíni, akọ́bọ́ ṣe ń jalè. Is it truth? Mom, is a lie. Is a lie. God sees, I swear to God Almighty. Na lie, na lie. Ma ṣe pé. Hallelujah. Ìrọ́dẹ̀ ni wọ́n ṣe kíni, ìrọ̀lú pa. Mommy, ìjà lè kọ́mọdé bó ṣe ń parọ́ bí. Nobody can teach a child how to lie. Tó ṣe ń dàgbà sí ẹ̀mí, it's natural. It's like Jane. Akọ̀bẹ̀ sí parọ́ ni. I swear to God, don't make me do am. God say, if I'm alive, make this do me. Nada make this do me. Ma ṣe pé ma búra níwájú Ọlọ́run ọba. Bíbélì sọ pé jẹ́ kí bẹ́ẹ̀ ni kó ṣe kí ni, kó jẹ́ bẹ́ẹ̀, kí bẹ́ẹ̀ kọ́ ṣe kí ni, kó jẹ́ bẹ́ẹ̀ kọ́. Láwọn gbàdá wa ló kọ́ ẹ̀yẹ ká lọ sẹ́ẹ̀kọ́ kíkà kejì kí ló sọ mẹ́. Galatians chapter 6:5. For every man shall bear his own burden. Hallelujah. Hallelujah. Every human shall bear every burden. Kò sí bí burden náà ṣe fẹ́ tó, wàá ṣe kí ni, you face it yourself. Let him that is taught in the word communicate unto him. Let him that is taught, ẹni tí a fi ọ̀rọ̀ náà, tí a fi ọ̀rọ̀ náà, tí a fọ̀rọ̀ náà fún, tí a sọ̀rọ̀ fún náà jẹ́ kí a máa kọ́ nínú gbogbo ọ̀rọ̀ tí a ń sọ. Kì í ṣe ká ṣe ìwàásù láti àárọ̀ di alẹ́. Ẹni tó bá fẹ́ gbọ́ àṣẹ kí ni, ó máa gbọ́. Ẹni tó bá dẹ̀ fẹ́ gbọ́, kò sí nǹkan tó máa ṣe sí kò ní gbọ́. It is not everybody that will hear. Àwọn kan wà, etí wọn ti ṣe kí ni, etí wọn ti di. I'm sorry to say. Go so from now till next day, they will never hear. Jeremiah 6:10, kí ló sọ níbẹ̀? Wọ́n ní pé ta ni èmi yóò sọ fún, tàbí ta ni èmi yóò kìlọ̀ fún tí wọ́n ò gbọ́, because àwọn ọmọ ìjọ mímọ́, the Israelites, their ears is what? Is daft. Wọ́n kì yóò gbọ́. Kí ló sọ níbẹ̀? To whom shall I speak? He said, to whom shall I speak? And give warning. And give this warning to, that they may hear. that they may hear. Behold, their ear is uncircumcised. Their ear àti ṣe kí ni? Hallelujah. Hallelujah. Etí wọn wọ̀ gbọ́. And they cannot hearken. And they cannot hearken. Because the word of the Lord is unto them a reproach. Hallelujah. Hallelujah. Ọ̀rọ̀ Ọlọ́run ti di ẹ̀gàn sí wọn. They have no delight in it. Wọ́n ò ní ìmọ́lẹ̀ ní láti ṣe kí ni, láti gbọ́ mọ́. Ẹ má ṣe jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run di ẹ̀gàn sí wa. Kì í ṣe pé àwọn màmá yẹn, màmá aládùúrà ìyá Sẹ̀lẹ̀, ó ń lọ sílẹ̀, but we couldn't see the attribute of Celestial in her life. Ẹ wo bàbá yẹn, o brother yẹn Sẹ̀lẹ̀ ni o, ṣùgbọ́n when they see your act, when they see your attitude, ó ṣe kí ni, ó burú jáàyè. Ìwọ ló pera ẹ ní alàgbà pẹpẹ, tàbí pé ẹnu níbodè, tàbí pé ní wòlíì ìjọ, tàbí ẹ máa ń sè, wàá tún kọ́ ní túṣọ, wàá tún kúrò yálé ọ̀dọ̀ bàbá yẹn nínú lọ, bàbá bá mi wò ó, báwo ló ṣe ń lọ? Oh, it's not right. Bíbélì sọ pé tó bá fẹ́ jẹ́ kò gbóná, jẹ́ kò gbóná. Bó bá fẹ́ ṣe kò tútù, jẹ́ kò tútù. It's left to you. Ẹ jẹ́ ká dìpọ̀ Jésù Kristi yìí mú, ká mọ́kàn kúrò nínú àníyàn ayé. Ẹ jẹ́ ká ní lọ́kàn pé wọ́n á yá ṣe kí ni, wọ́n á yá lọ. Ọ̀rọ̀ Ọlọ́run yìí tí a bá ọ sọ, báwo la ṣe ń rìn nínú ọ̀rọ̀ náà? Báwo la ṣe ń dín mú? Báwo la ṣe ń di òfin náà mú? Báwo ni a ṣe ń rìn nínú ìlànà náà? Be not be deceived. Ẹ má ṣe jẹ́ ká tàn wá. God is not mocked. Ọlọ́run à lè gan Ọlọ́run. For whatever a man soweth, Anything a man soweth. that shall he also reap. Gbogbo tó bá ṣe fọ́lọ́run, ẹ wọ hallelujah. Look at the alága tá à ń ṣe lénìí. Everybody is spending. Baba will bring big money, pa. Mommy will bring money, pa. Everybody more, pa. We are sowing.
We are sowing now. There will be a time they'll say, Mommy, báwo ni àwọn ìbùkún yìí ṣe wà ayé yẹn nígbà Ọlọ́run ni. But wọ́n mọ ohun tí ó ti ṣe ní ìkọ̀kọ̀ tíwájú Ọlọ́run. Ìkórè ti dé. That's why you see some people, they will be absent from church. Nítorí pé kí ni owó ìkórè? Tí Ọlọ́run ò bá bless your owó ìkórè, olùṣọ́àgùtàn lè bless ẹ. Hallelujah. Iṣẹ́ níwájú Ọlọ́run, if God don't bless your work, shepherd cannot bless your work. Tó bá ṣe níwájú Ọlọ́run, wàá gba ìbùkún náà. Tó bá ṣe, wàá gba ìbùkún náà. Ìbùkún tó wà ńbẹ̀ wàá gbà á. Is it that positively or negatively? You will receive it from God. So do you think how everybody is paying? Everybody is doing chairmanship in the church? Do you think everything will go in vain? Kò lè lọ. When the blessing comes, they say, àwọn bàbá forí kan ni bàbá yẹn wọ́n lè ti ṣe nǹkan fún àwọn ọmọ yẹn. That's why you're seeing the blessing in their life. There's nothing. Bí kò ṣe pé kí ni wọ́n ti kékeré mọṣẹ́ kí ni wọ́n ti fi mọṣẹ́ Ọlọ́run. Hallelujah. When people see you, let them see the cause. To say, mommy, you are a real Celestian. When people see you, let them have the cause to say, oh, you are a real Christian. If you say you are a real Celestian or a real Christian, and there's no any attributes in your body or from your act, asán nínú asán ní sà. Ohun tá a bá ti gbìn fọ́lọ́run, ohun la máa ká. Ìkórè ti dé. Nísìnyí, let's come together láti ṣe kí ni láti kórè ayọ̀. That's what you see when a farmer goes to the farm. A farmer ti máa lò from January láti máa gbin àgbàdo. Tó bá ti di àkókò ìkórè, inú á ṣe kí ni? Inú á dùn. Wípé kí ni? Mo fẹ́ kórè. The same thing applicable to God and you and we. There will be a time of harvest. Nísìnyí, à ń gbìn ni. And we still go send to mom, but I'm being seen. When the time of harvest now comes, they'll say that, Mommy, when I go to Shingon, when I go with the mother to Nigeria and low, Mommy does not use anything. It's the blessing of God. So shekini, you don't shekini, you don't taking shouting, dibaje, that's what you. For he that soweth to his flesh. But if you sow it to your own flesh, shall of the flesh reap corruption. So we are all sowing to God now. Now there will be a time of harvest. One will be harvesting from it. We'll be harvesting. So shall it be for us in Jesus' name. But he that soweth to the Spirit. But if you sow to the Spirit, shall of the Spirit reap life everlasting. You will reap from the Spirit, and God will now add another everlasting life to it. But if you reap to the flesh, if you sow to the flesh, what about the flesh ni? Onwara kò lè wọ Ọlọ́run. Bí kò ṣe ohun ẹ̀mí, ohun tó bá ṣe fọ́lọ́run, God will do it back to you. Bó ṣe fọ́lọ́run kò ní ṣe. After the flood, Noah offered thanks to God, and God accepted the thanks. Number one. Number two, He gave him a covenant. Èyí yóò jẹ́ májẹ̀mú láàrin èmi àti ènìyàn. Hallelujah. Ẹ jẹ́ ká kọ́ bí ó ṣe ń ṣe rẹ̀. Májẹ̀mú tọ́lọ́run bá wa dá. Ọlọ́run fún mi, tó bá ti fún mi, màá ṣe lé níwájú rẹ̀. God will not do it for you. Ìka kan ṣe kí ni? Ìka kan wà kan. Ìka kan kò ṣe kí ni kò wá lẹ́nu mọ́. But to be the one to tell God, God, do this for me. God, Ọlọ́run máa ṣe. Tó bá tún wá ṣe tán, àmì mọ́ tó ṣe ń ṣoore padà. Let's take off these bad moments. Let's take it off from our heart. Let's take it off from our mind. Orúkọ Jésù ọ̀rọ̀ náà kìí pa nínú ayé ìkọ̀kọ̀ wa. Parí ẹ̀. And let us not be weary in well doing. For in due season we shall reap. Bí àkókò bá ti tó, you see this time there will be a time of summer. Ẹ̀tẹ̀ ní sè òtútù ti mú díẹ̀. Ìgbà winter ò ti ṣe kí ni ò ti súnmọ́ lé nìyẹn. There will be a time of summer. In the book of Ecclesiastes, no need of going there. Ecclesiastes ó ní pé ìgbà láti gbìn wà, ìgbà láti ká wà. Ìgbà tí ènìyàn máa sùn lórúkọ Jésù, àwọn ò ní sunkún lórúkọ Jésù. Ìgbà kúkú gbogbo pátápátá wà ń bẹ̀. Tá bá ti ṣe fọ́lọ́run, when the time comes, the time of blessing. That's why you say after the harvest, ìkórè Ọlọ́run máa ṣe kí ní àárọ̀ ọjọ́ ìbùkún. Lórúkọ Jésù bó ṣe máa rí nìyẹn. Lórúkọ Jésù bó ṣe máa rí nìyẹn. Ní orúkọ Jésù bó ṣe máa rí nìyẹn. Kí ló parí ẹ̀? As we have therefore opportunity.
way. Bí a ṣe ní oore ọ̀fẹ́ láti ṣe. Let us do good unto all men. Ẹ jẹ́ ká ṣe rere fún àwọn ènìyàn. Especially unto them who are of the household of faith. God bless you. Àti pàápàá jùlọ, ẹ jẹ́ ká ṣe fún àwọn tá à ń pè ní àwọn òṣìṣẹ́ Olúwa. How are you blessing the Levites? Báwo la ṣe ń bless olùṣọ́ àgùntàn? Wàá jẹ́ kí olùṣọ́ máa bèèrè lọ́pọ̀ mọ́mì ẹ̀jọ̀ ṣe mo ní $10 lọ́wọ́ yín. Ẹ sọ pé já. You wait for the shepherd to mọ́mì ṣe mo ní $10 lọ́wọ́ yín. Ẹ fún mi $10. Mọ́mì ẹ fún mi $20. Before the shepherd, no. Ó ní nǹkan tó máa ń pè ní oore àtinúwá. That you will do it from your stomach. Hallelujah. Hallelujah. You bless the shepherd. Not only the shepherd, the people that are working in the house of God, you bless them. Ó ní pé ẹ̀kọ́ bí wọ́n ti ń ṣoore àti pàápàá jùlọ fáwọn tó ṣe kí ni? Táwọn tó ń ṣiṣẹ́ nínú pẹpẹ. In the book of 1 Corinthians, ẹ má worry, 1 Corinthians 9:13. Ó ní pé àwọn tó ń ṣiṣẹ́ nínú pẹpẹ, àwọn ló máa ṣe kí ni? Àwọn ló máa jẹun tó wà nínú pẹpẹ. Definitely ọpẹ́ tí ẹ̀yin àti èmi bá mú wá ń sìn, àwọn tó wà nínú pẹpẹ, àwọn tí wọ́n níṣẹ́ míì tó ń ṣe bí kò ṣe kọ́ máa lo agogo fún Ọlọ́run ọba àti fún àwọn màlẹ́kà àti kọ́ máa gbàdúrà fún ìwọ àti èmi. There is nothing they will eat. So but anything you bring to the house of God, Daddy, ẹgbà, Mommy, ẹgbà, ẹ má bí mo kiri. They will now do that prayer from their mind. Mommy, tó dúpẹ́ ṣe lè, ebi ò ní pa yín. Tẹ́wá tó wá di lẹ́yìn, àwọn ìgbà ojoojúmọ́ là ń bá oúnjẹ lẹ́yìn. Mommy, báwo lè ṣe Ọlọ́run ni? But they don't know how you are blessing the Levites. They don't know how you are blessing the children of God. Àti pàápàá jùlọ, àwọn tó ṣe kí ni àwọn tó ń ṣiṣẹ́ ní àyíká Ọlọ́run. It is not everything your right hand do. Jọ̀wọ́ òsì ẹ máa mọ̀. Àwa la máa fún olùṣọ́ lówó. Tá a bá ta wá oṣooṣù orí, tá a máa transfer fún olùṣọ́. Àṣọ gbogbo ayé àmọ̀ orí tó ń fún olùṣọ́. There is no blessing in it again. Hallelujah. Nítorí pé the God of silence, Ọlọ́run ìbábá, Ọlọ́run ìkọ̀kọ̀, yóò wá ṣe kí ni? Á bùkún ẹni gbangba. If you do good, ó kù sí ẹ lọ́wọ́. If you don't do good, ó kù sí ẹ lọ́wọ́. There's nobody that will force you. We pray the blessings thereof in working of God, in working for God Almighty. May God bestow it upon us. Amen. Let's stand up and pray. Hallelujah. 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 Hallelujah.